Ìgbà tí Pàrún dé náà ni Fìrọ́nà tó sọ pé èmi náà gbà báyìí. Annahu la ilaha illallazi amanat bihi banu Isra'il. Ó yé mi pé kò sí ẹlòmíì téèyàn gbọ́dọ̀ gbọ́ga fún lẹ́yìn ọba tí a mọ̀ bá ní Isra'il gbọ́ga fún. Wa ana min al-muslimin. Ìrọ̀nà ni bí n bá sínú ìdẹ́lẹ̀ kò dára yí lẹ́nu nínú odò. Ó padà gbàgbọ́nà ìgbàgbọ́nà yẹn náà ni ò jẹ́ kí ara ẹ jẹra. Ẹwu àsìkò tó gbàgbọ́nà ẹwu oríire tó ṣe tó bá ti gbàgbọ́ tó dijọ́ yẹn báwo ni ọba ṣe sóríire sí. Ìyẹn bẹ́ẹ̀. Bàbá tó lọ sínú Súrọ́tù Al-Ahqaf. Quran chapter 7 ayah 123. قال فرعون آمنتم به قبل أن آذن لكم إن هذا لمكر مكرتموه في المدينة لتخرجوا منها أهلها فسوف تعلمون قالوا إنا إلى ربنا منقلبون وما تنقم منا إلا أن آمنا بآيات ربنا لما جاءتنا ربنا أفرغ علينا صبرا وتوفنا مسلمين ìdúró ṣinṣin ẹni tó ò ní dúró ṣinṣin kó má gúnlẹ̀ rí àwọn ẹni àná ìdúró ṣinṣin wọn oúnjẹ wọn gúnlẹ̀ rí ni àwọn ẹni ìjẹta àwọn tá à ń bẹ lẹ́ni náà bá a bá dúró ṣinṣin á gúnlẹ̀ rí àwọn tí ò tí ì gbé bọ́ bá tọ̀nà yẹn bẹ́ẹ̀ lọ́dọ̀ wọn ò tún rí àyà yìí ẹ̀kọ́ tó ń kọ́ wa ìdí tá a ṣe ń dún ní mọ́ ọ̀rọ̀ yìí ní gbogbo ìgbà náà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí àjèrè ọlọ́run àwa mùsùlùmí ọ̀gọ̀rọ̀ wa àjèrè ọlọ́run àkàn sẹ́sìn dànù ni ẹ̀sìn tá a ń sìn yẹn ọlọ́run kò tẹ́wọ́ gbà torí pé bá a ti ń sin lọ́run náà là ń kọlu ọlọ́run tó bá jẹ́ pé bí ẹ̀sìn wa yìí bó ṣe mọ́yán lórí lójú wa ló bá mọ́yán lórí lọ́dọ̀ ọlọ́run ni àlàáfíà ò máa bá nàìjíríà tí ò ní síran míì lórí ilẹ̀ ayé tí ó lálàáfíà tó lẹ̀ torí pé orílẹ̀-èdè tí wọ́n ti ń gbọ́sìn fọ́ lọ́hùn nílànà kírísítẹ́nì àti mùsùlùmí kò sí lágbàáyé yìí káwá sọ ilẹ̀ yorùbá àwọn haúsá lọ́dọ̀ tiwọn lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní ohun tí wọ́n ń tako sí ẹ̀ṣẹ́ tí wọ́n gbogbo yín náà lè ti mọ̀ ọ́ asọ̀bíyà tribalism èyí ò dẹ̀ lè ṣe kó wà nìkan náà ẹlẹ́yàmẹ̀yà ohun tá a jọ ní kẹ́nìkan sọ pé òun lòun ní ọ̀tọ̀ nìyẹn ara ẹ̀ṣẹ̀ ni ṣùgbọ́n kò sínú kà báyìí láti fi sí ni nílẹ̀ yorùbá àwa yorùbá gbàgbọ́ wípé bá a bá ń sin lọ́hùn
àyàfi ká fi oòrùn òdílé tì lẹ́yìn òun lórí jáde gbogbo ọdún yányá ni ìsìláàmù kó sábẹ́ bí ìsìláàmù bí rọmọdánà bá ti dé gbogbo ọdún a sì gbé mi gbogbo ọdún yányá rọmọdánà ó gbé mi torí pé àwọn tó fẹ́ sọdún fẹ́ gbààwẹ̀ eégún arọ́ ọ̀run ni ó ti dára ayé lásìkò rọmọdánà ó fẹ́ gbààwẹ̀ ìgúnukó náà fẹ́ gbààwẹ̀ ọlọ́ya náà fẹ́ gbààwẹ̀ ẹni tí ń gbẹ́yọ̀ náà fẹ́ gbààwẹ̀ gbogbo ìran àwọn ẹ̀dá tí wọ́n ń pe nǹkan míì lẹ́yìn ọlọ́run rọmọdánà so wọn lọ́wọ́ kọ́ ìgbà rọmọdánà bá wá kásẹ̀ lẹ̀ oríṣiríṣi ọdún ẹ̀kọ́ ni pé yóò bẹ̀rẹ̀ irú ẹ̀ náà lọ́lọ́run ọba ń sọ fún wa lẹ́yìn tí músa tó ju ọ̀pá sílẹ̀ tó lọ́ ń pa láṣẹ bẹ́ẹ̀ bá sì wò ó ọ̀pá tí músa jù sílẹ̀ ọ̀pá tó fi ń dáná ni o ọ̀pá ẹ̀rẹ́ kọ́ o torí pé ẹlòmíì nísìn yóò sọ pé ta lẹni tó mọ tí músa ṣe sára ọ̀pá igi lásì mú ọlọ́run ló wá kó sára igi tó sọ gidi nǹkan yàrá pé nígbà tí músa ń lọ jẹjẹ ọlọ́run ló sọ pé ìwọ músa ọlọ́run máa gbé sí lọ́tà yìí jẹ́mọ̀ pé ẹ wo ìbéèrè yẹn ìyẹn ní ojúwe pé músa kọ́ ló ní igi ọlọ́run ló digi ìbéèrè lọ́lọ́run ọba bíi pé gbọ́mọ tìlìkàbí yẹn ní níka ya músa ọlọ́run kí ló wà lọ́wọ́ ọ̀tún ẹ̀ ìwọ músa. ẹ dákun ta ló bọ́lá ò lẹ́sì náà ìjẹ́ músa mọ tọ́lọ̀ fẹ́ fìdí ṣe ìjọ ọmọ ntí ọlọ́run fẹ́ fìdí dalára ó kọ̀ tó kọ́ ló ń pe igi ni ó tún wá ṣàlàyé ohun tó ní ṣe fún. ó ní wọ́n lọ́n bí n bá rìnrìn rìnrìn tó bá rẹ̀ mí mò ń sinmi sígi yìí lára. bí n bá dẹ̀ rí pé àwọn ẹran mi ẹnu wọn ò tó ewé tí wọ́n fẹ́ jẹ mò ń fi igi fa ewé yẹn wá sílẹ̀ fún wọn kí wọ́n ló ń jẹ jẹ. àbí ohun tí ọkàn mi bá ronú láti fi ṣe náà ni mo fi ń ṣe o. ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ igi ẹ̀yìn náà ni mo fẹ́ sọ ní irinṣẹ́ ṣe músa ló rọ́ọ̀dù músa ló kọ́ ìsìn ní sáraagi ìdìbò làzámì ló hàn sí. àbí bọ́lọ́hùn forí jí àwa mùsùlùmí bọ́lọ́hùn ò bá forí jí wa a máa gbàwẹ̀ dànù tá a fi dágbére báyìí torí pé ọ̀pọ̀lọpọ̀ irọ́ la rọ mọ́lọ́hùn lọ́rùn lẹ́yìn tá a rọ irọ́ mọ́lọ́hùn lọ́rùn àwa wá ọ̀rọ̀ àdẹ̀bí tì í ó lè jọ́ rírọ́ tá a rọ ọ̀rọ̀ mọ́lọ́hùn lọ́rùn tó jọ́ òun náà ni pípìtàn táwọn èèyàn lè rí díẹ̀ fún wọn. músa ọlọ́run ló bí léèrè pé kí ló wà lọ́wọ́ ọ̀tún ẹ̀ ó dẹ̀ fọlọ́run létí pé igi ni ìwọ ọlọ́run ohun tí mo fi ń ṣe bí n bá rìn tó bá rẹ̀ mí màá gbọ̀gbọ̀kú lé lórí àbí kí n fi jẹ́ ewé báwọn ẹran mi. bàbá kọ́wọ́ bá yà yẹn ọmọ ẹ̀ léyìn ó máa sọkún ni torí pé ọ̀pọ̀lọpọ̀ wa la di onídán àwa ṣàfi ti dán sára ọlọ́run àti ara ọ̀rọ̀ ọlọ́run ọ̀tọ̀ sí nídán ọ̀tọ̀ ni mo jí sá
to ba je pe idan ni Musa fe pa njo na yo kapukun adi be kin le ju eyo kan kin o de se laarin awon egbegberun idan ti won pa sugbon tori pe Olorun lo po sigi lara lati le bi sapole Musa nitori istiqoma Musa lo ba jeja lojo ba je o o wa salaye mo lo tala alki ya Musa iwo Musa ju bi sile falqa deu falqa bo se pase fun na lo tele ase yin ni gi ba di un ti Musa o fokan si e wo dada o igi di un ti Musa o se kini o de jo to rin eru gba pe igi mo jule lo de jo o fe ho oro ni owo si oro iwo lo leru beru e Musa ni ejo ma n geyan je ni iwo Olorun je pe mo de jo soro to jo n gbo ni Olorun ni o ti doju ogun o gbodo beru mu iwo ta ti dimu to ba ti dimu bayi sanu idu ha siratan lo pada digi e iwo sa ti gbo ti mu ri وعلك عصاك فلما رأت اهتز كأنها جان ولوا مدبرا ولم يعقب يا موسى لا تخف إني لا يخاف لدي المرسلين Allah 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 Allah